Africa Content TV. Baba wa Al-Ad Abdul Karim Olasheu Abana. I'm a post motor camera. Olúwa mi máa máa dá ń dúró láyé torí tiwa ni. Bẹ́ẹ̀ni o. Sáfún ní ọ̀túnlá. Alẹ́ la gbé mẹ́jọ. Ìṣẹ́jú márùn-ún péré. Ẹ bá tẹ̀lé lọ́sàn. Oorun tó kù fún yóò di oorun. Yóò ju oorun tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lọ. Àlọ́ sọ́dá wọ̀ báyìí. Mi ò rí bẹ́ẹ̀. Ẹ ní kúrú ẹ̀ láyé. Ẹ tó fún mi ní ọkọ̀ yẹn. Ẹ tó fún ọlọ́kọ̀ yẹn. Jamiu Muhammad. Aláàjì wa Jamiu Muhammad. Gbogbo àdìjẹ́ ni Ọlọ́run fún. Gbogbo àdìjẹ́ náà pátá ló ń fún wọn. Ìjọ tó fún mi méjì ló fún lẹ́ẹ̀kan. Méjì ló fún wa lẹ́ẹ̀kan náà. Tí mi ìdígbò yìí láyé. Méjì gidi sásá. Ọkọ̀ méjì. Ọkọ̀ méjì lẹ́ẹ̀kan náà. Wọ́n á lò pa. Àwọn á lo méjì ọkọ̀ yẹn kò kọsẹ́ rí. Kò kọsẹ́ rí. Àkọ́kọ́ pé yóò kọsẹ́. Àbáwọ̀ pé yóò kọsẹ́. Òun ní sọ́wọ́n yìí. Ó ní láti ọdún márùn-ún. Láti ọdún bíi ọdún márùn-ún. Ó ti ṣiṣẹ́ ọdún méjì kan kí ló dé mọ́tò ọdún mẹ́ta. Ọdún márùn-ún. A ń pọ̀ láti wá sí ní Gàmbá. Ọmọ Àlùbáríkà. Àṣé kíní omi ti ṣí. Ó ti ṣí. Wọ́n wọ́n bá ìgbéyà kíní yìí. Nítọ̀ yìí ń bọ́ sáà nìkan. Ó ní àṣẹ àti ìrúnra mọ́ ó sì kẹ̀kẹ́ ọba gbé àkọ́kọ́ pé ọkọ̀ ni yóò fọkọ̀ láyé. Àkọ́kọ́ pé yóò fọkọ̀ láyé ọdún márùn-ún. Lásùnú gbó. Ìjọ ni. Ìjọ òun làá fún tàbí. Ìjọ náà tó wá gba sábẹ́ mi. Àlùbáríkà Ọlọ́run ọba tó ní gbogbo ẹ̀. Yóò bá yọ̀ǹda rẹ̀. Yóò bá yọ̀ǹda rẹ̀ fún yín o. Ẹ ṣeun adúpẹ́. Ẹni gbọ́mọ sí. Ẹni gbọ́mọ sí. Ẹ̀yin náà wọ́n ní sáré pè wá. Ó ní sáré pè wá lábúrú. Ẹ máa bọ̀. Lábúrú bá yín. Àní gbọ́. Àní gbọ́. Òbí lẹ́yìn èdè ẹgbẹ́ mi. Lẹ́yìn ilé ẹsẹ̀ fún wa yìí. Ẹ tún ṣe tọgbọ̀n ọdún mi. Ẹ tún ṣe tọgbọ̀n ọdún mi. Ẹgbẹ́ tí wọ́n ti ń gbó Abana àtọ̀. Ọkọ̀ ojú òní. Ó ti dágún o. Abẹ́mọ̀ orí. Ẹnikẹ́ni kan wá gbé. Tẹ́ ẹ bá ti wà. Tẹ́ ẹ bá ti wà. Ká máa dọ̀kùnrin sí wa ní. Ọlọ́run má da ojú ayé yín bolẹ̀. Olúwa má da ojú ayé yín bolẹ̀. Iná àtẹ̀ Iná àṣà. Ìnáṣà ni akáwá yà ká. Yàbá súnmà. Ta lọ síwáàsí fún. Lọ́dún sábà bí láti síwáàsí fún. Tá a fi pàdé yín. Tá a fi pàdé yín. Olúwa bá wọn jọ kẹ́ wọn. Tí ó bá ṣe bẹ́ẹ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀. Ẹ lè máa lọ kásẹ́wọ́ sí. Ẹ lè máa lọ kásẹ́wọ́ sí yín. Ẹ lè máa lọ kásẹ́wọ́ sí yín. Yóò jọ àbí ti bárànù. Yóò di bára báhùn. Ti bárànù. Àbáwò lélẹ̀ tí náwó sí wa yìí. Tí náwó sí wa lọ́kàn. Àmọ́ ìyàbá súnmọ́ àlá lọ sí àdúrà ọdún kan. Lálọ́ sàdúrà ọdún kan. Fún wọn. Lọ́ba kẹwọn. Alájọ Pasuma náà. Jẹ́ ká máa ga sí. Olólùfẹ́ yín ni. Olólùfẹ́ yín ni. Kò sí lé ọmọ yín tààrà. Ọmọ yín tààrà. Kò sí lé. Kò sí wọ́n lé. Ẹ sì lọ bí nǹkan rẹ̀. Ẹ jẹ́ lọ bí nǹkan wọn. Bàbá ẹ ní ṣubú. Ẹ ní ṣubú o. Ẹ ṣé o. Ẹ ṣé adúpẹ́ o. Gbogbo àwọn aráàlú àwa ọpẹ́ ni wọ́n. Àwọn aráàlú àwa ọpẹ́ ni wọ́n ń gbà. Ọpẹ́ ni wọ́n ń gbà. Aráàlú àwa ọpẹ́ ni wọ́n ń gbà. Olúwa gbogbo aláàrẹ dúpẹ́ fún yín. Iṣẹ́ yá. Iṣẹ́ ti yá. Bẹ́sà yìí. Bẹ́sà. Ọ̀fẹ́ sì káàkiri. Wọ́n fi yìí sáṣẹ́ àmọ́